Olúwa ọlọ́lá ṣe ẹlẹ́ni ayé fẹ́. Mama Ramat, Olúwa ọlọ́lá ṣe ẹlẹ́ni ayé fẹ́. Ẹni táyé máa fẹ́ kì í máa ń lárùn kankan. Ẹni tó bá fẹ́ ìwà ẹ̀ ó lè bá mú. Àìdára ni ó fi gbà tó bá jàjà sóore. Sọ ẹ lọ́jọ́ súná kọ́lọ́hún sọ ẹ lórúkọ rẹ̀. Ẹ bá mi pè é kórí ẹ̀ ó lè wúwo. Màmá ìbejì ti sọjọ́ bí lónìí. Màmá Ramat ti sọjọ́ bí lónìí. Màmá Àlìàmí ni yóò. Àní bówó ẹ̀ mọ́jú ire ló pọ̀ lé. Bóun àfẹrẹmọjọ kó jí ire nísàlẹ̀ ilẹ̀. Bí wọ́n bá ti jí ire àbùsẹ̀bùsẹ̀. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Happy birthday to you o. Orógbó ló ní ògbó o. Obì ábì kú dànù fún ẹ kórí jẹ́ òpẹ́. Kórí jẹ́ ògbó bí olúgbó ti ń gbó. Kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ o. Kí o wá gbó bí àgbàkan tó ń fọmọ wúsà gbára. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Àrídùnnú ló jẹ́ o. Ó wá ní ìdarí ìbànújẹ́. Ayé ò wá ní polúkúrúmùsù ìgbà rẹ tí ń dùn yín ọlọ́run oníjọ́ kan gbogbo. Ìwòye àmọ́dún ìgbà lérè léni. Àwọlé rẹ̀ léni. Ọmọlé rẹ̀ léni. Ó ní sọmọnù lágbára ọlọ́run ọba. Ó ní sọkọnù. Ó wá ní kú ní kékeré. Orí ẹ̀ ò ní burú o. Màmá ìbejì wíníwíní lójú orogún. Àwọn èjìwọ̀rọ̀ lójú ìyá. Lójú bàbá tó bí wọn lọ́mọ ńkọ́. Ṣé wọ́n ń bẹ lálàáfíà ara? Orí ẹ̀ ò ní burú lágbára ọlọ́run ọba ò ní sọmọnù. Àlìàmí nìkan ṣe ń bẹ lálàáfíà ara. Ramat ńkọ́ o. Ṣé bẹ́ẹ̀ lálàáfíà ara ọkọ rẹ ló gbé mi wá. Alhaji Kazeem Àgàbà ló gbé mi wá. Ó ní Ọláyẹmí o wá bá mi kó o ní tèmi. Ayọ̀ mi, ìfẹ́ mi, ẹni bí ọkàn mi, aya mi, aya rere lọ́dẹ ọkọ ni ó ní bá mi kí kó o bá mi kí o. Pẹ́pẹ́ lòwú ṣe lára ọmọ alágàbà ń tẹ́tà o. Ọmọ àwòdìwọ̀ yàrá kan máa sùn níta gbangba. Ọmọ ẹ̀gàn lógi àlùkò ṣe. Ọmọ ọba kó máa yára wérewére. Ọmọ olówó pọ̀rọ̀kú o. Ọmọ ọ̀lẹ́yìn lúkà. Ọmọ olówó joyè méjì pọ̀. Ó jẹ dàgbòrèwé. Ó tún jàwùjalẹ̀ níjẹ̀bú òde. Ayé gbàjẹ̀bú òun ní ẹni wíní o. Ayé gbàjẹ̀bú àwọn ní ẹni wíní. Ayé gbàjẹ̀bú amẹ́ni ẹ̀yọkù àmùsọ̀dún Agẹmọ. Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Ọmọ bá jàgbàlúrà. Ọmọ Àwùjalẹ̀. Ọmọ olówó òsì lè sálẹ̀. Òsàdé ń dàbí onílé yìí ni wọ́n fi máa ń sọ wípé kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó. Pupa Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí wọ́n mọ̀ ló lówó lọ́wọ́. Ẹyẹ sọ pé Ìjẹ̀bú láhùn. Ìjẹ̀bú láhùn ṣùgbọ́n wọn kì í sàpá o. Ọmọ akẹ́nigbò kẹrù obìnrin tí ń bẹ lójú ọ̀nà. Ọmọ dúró mádé ọmọ dúró mọ̀sù pẹ̀dí ẹ̀jẹ̀. Ọmọ onígbòkan àìdẹ́ ọmọ onígbòkan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò bàbá tiẹ̀ gangan yóò padà dẹnu ẹbọra ni o. Ọmọ ìṣú bẹ nílé kò máa sọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ nílé òun tó. Ọmọ rẹ̀ yẹ mọ́ ọmọ roko. Ìran bàbá rẹ̀ roko tán. Ẹyẹ ọmọ ti fò lọ. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ so sí nílé. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ o. Ọ̀yọ̀yọ̀ mọ̀ yọ̀ mọ́. Ohun tí ṣe ni
ò lè pa ni ọmọ dúró mọ́lẹ̀ ọmọ dúró mọ́sù pẹ́ẹ́dì yẹ̀jẹ̀ ọmọ Àwùjalẹ̀ ọmọ èrè níwá àná wo nílé ló pèsè nílé ohun ọlọ́nà ló pèsè lọ́nà ó wá wọ ọmọ Ìjẹ̀bú ó pèsè lójúde ọba Ìjẹ̀bú ọmọ èrè níwá olówó orí ẹ ló ní wá pé ọbí ológun ẹrú olówó orí ẹ ọmọ wọn lẹ́pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dédé ọmọ Bàtàbútú bàbá omi kó mi ọmọ Alàgbàlúgbú bàbá odòkodò ọmọ apẹja fẹ́ jàjẹ ọmọ apẹja fúnilẹ̀ jàjẹ ọmọ apẹja mẹ́jàjẹ ẹni bàbá yín dèrò ẹ̀pẹ́ ooo sùkùsùkù ẹja lẹ máa ń gbélé wọn lọ́wọ́ ẹni ò bàbá yín dèrò ẹ̀pẹ́ egungun ẹja lẹ máa ń gbé fún wọn jẹ ẹ̀pẹ́ alárọ̀ ọmọ Ògúnmọ́dédé ooo ọmọ ẹ̀rú ń gbá ọmọ ń gbá wọn ní kọ́mọ máa gbá mọ́ nítorí ọmọ bá kọ́ kí í ṣe bí ẹrú nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Àbẹ̀joyè kóyè ohun níjẹ ló pé wá kì í yọ bí ológun ẹrú ó ní pé ó ti sọdún èyí nínú owó ó ní ṣètẹ̀mí nínú òṣì lágbára Ọlọ́run ọba máa ń gbọ́ ìfẹ́ yóò wá ní ìdàrú o ọkùnrin àjòjì obìnrin àjòjì wọn wá ní ìdarí irú lágbára Ọlọ́run ọba bí wọ́n bá ní tàní kọrin ewu iṣẹ́ ọ létí bẹ́ẹ̀ gbéríṣẹ́ gbóhùn erin ní bẹ́ẹ̀ ọmọ sàṣẹ jí ọlọ́bẹ̀ Ọláyẹmí ọmọ Elédùmarè lèmi jẹ́ ọmọ Ìjẹ̀bú ni mí odò Ṣẹ̀lú nílé bàbá mi èmi ọmọ àràmọ́mọ́ tá o ọmọ àràmọ́mọ́ sàn àtẹ̀yìntà mọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe.